Alagba Joseph B. Ito. Duati Memorial Grammar School fun ile eko agba de mo kuro nibe mo ton pada si ibalu Ibadan ijero ni Duati wa so mo pada si ilu Ibadan lati lo ko eko ti Oloyinbo pe ni OND eko akoko ni Federal College of Forestry ni Jericho Ibadan mo ton pari ye mo tesiwaju mo se higher national diploma ni ile eko ye na ko to di pe o bere ise 1974 ninu egbe IPU kini ipo yin lesa emi ni national president ti IP Isan Progressive Union ni ilu Isan lowo lowo bayi so amura si ye ti sunday todun yi kini ayeye sunday gogo duro fun ayeye isande o je pataki fun ilu Isan nitori asiko ye ni gbogbo awon omo Isan to wa nile to wa ni dale nibi gbogbo ta ti ma npade ibe lati nsoro nipa idagbasoke ibe lati nsoro nipa ife ibe lati nsoro nipa itesiwaju gbogbo igbese ta ba fe gbe ibe na lati nso ibe lati nse and then to tun je gege bi ipejopo ti a ti ma n gba fi kowo jọ tori ko si ona ti a fi n se itesiwaju ni ilu Isan ju ikowo jọ lo so igba Isan de oun la yasoto lati le se akitiyan lati kowo jọ fun idagbasoke project kan tabi mi ni ilu Isan gege bi olori le je laarin ilu awon eniyan jakanjakan wole fi wepe ta ma ma ri ti to ma wa se to je eyan la laarin ilu ati ne ati ita awa IPU pelu force wopo pelu kabiyesi onision official oba adejumo a fe ki ayeye isande ti odun 2017 pe ko yato tori be la se pe awon eyan kanti kanti pelu ola omo wa eye Dr. Kayode Fayemi to nse minister fun mine steel and power and mine and steel development lowo lowo bayi ati n pe awon eyan ti won de ma wa sibe ibe lati ri governor Ekiti state Dr. Ayedede Fayose be na ni a ma ri ogbeni Rao Akeredolu governor Ondo state be na ni awon eyan janti janti kanta kanta gawon kanti kanti lati Abuja lati gbogbo e won po ti ma n ka won lo nisin a gba asiko sugbon won po ti won bo ni agbara Ọlọrun a n reti gbogbo won ni ẹgbẹ́ni ba DM bet n ta fẹ́ fowó se gangan to jẹ main project wa le se laarin ilu ti fundraising lati kan ta fẹ́ fowó se ni mo fẹ́ kẹ sọ̀rọ̀ nípa ẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ ní àkọ́kọ́ àsìkò Isande òun la máa ń wá ìkówójọ la máa ń ṣe ìkówójọ fún project kan tàbí míì ta bá máa ṣe ní ìlú lọ́wọ́lọ́wọ́ báyìí ààfin onision official òun ni project tó wà lọ́wọ́ wa láti ìgbà tí Isan ti wà a ní ààfin kan pàtó fún gbogbo ọba tó bá ń jẹ ní ìlú Isan gbogbo ọba tó bá ti ń jẹ ó máa ń kọ́ ààfin tiẹ̀ lọ́tọ̀ ni ṣùgbọ́n a fẹ́ kí ìyẹn dúró a fẹ́ ní ààfin tó máa pa ogun ọba ọba kan bá kúrò bẹ́ẹ̀ mí àtún àjẹwọ̀ òun la bẹ̀rẹ̀ sí í kọ́ lọ́wọ́ àti bẹ̀rẹ̀ sí í kọ́ pẹ̀lú owó díẹ̀ tá a ní ní àwọn Isan de ta ti ṣe sẹ́yìn lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti dé ibi tó jẹ́ pé dẹ́kìn ó ti dé dẹ́kìn level so kí a tó ṣe Isande yẹ gangan lẹ́yìn agbára Ọlọ́run a fẹ́ pé kó dé òkè pátápátá kó jà kú bí roofing la máa dé so ibi tá a dé nìyẹn ṣùgbọ́n a sì ní ìdìrànlọ́wọ́ àwọn èèyàn wa àwọn ọmọ wa àwọn èèyàn tó máa support wa láti lè gbé ká lè parí ẹ̀
ki den se ye nikan phase 1 la se wa ni project ye awon ile mi tun wa ni afin to je pa ma ko to je pe owo na la ma need lati se le ile lo nje ka gbe isode ti odun ile fun iran lowo owo lati odo awon omo wa lati odo awon ore wa lati odo awon ore ilu ati awon kantikant ni ilu Nigeria eyan wa ni pe eje ki gbogbo wa ma wa le mo se nso ni agbara olon awon project kokan tin bo ni san ni aipe ibai Caroline o ma bere ni ilu san omo wa to je minister fun mines power and sea development o ti gbe igbese so awon egan ti wa si isan won ti se gbo exploration to ma se won de ti confirm pe Caroline to wa ni san o wa lara to daju ni gbogbo agbaye so industry e ma bere ise ni aipe so to ma gba ti awon alejo ati onile gbogbo won ma ri ise nbe to je pe gbogbo ile ti on ri bi rent nisin awon eyan ma rent ilu atupo be si dagba soke be na ni a tin gbe igbese lori university divine university ti o da me pe o ti nsun ati lo ogere lati lo ba won awon e de ti so pe awon si wa interested lati da university si ilu isan awa na de ti n gbe awon igbese kan ti won ni ka gbe lowo lowo bayi ti ru university e ba ti wa orisirisi na ni igbagbasoke to ma wo ilu so e ri pe ko se ni to wa loke ko to wa kole si leye ma kuta ko si business kan teyan gbe sile ni so ti o ni dagbasoke orisirisi be na ni so a ran awon eyan wa e je ka jijo fowo so po ka gbe ilu isan laruge ka gbe ilu isan debi to ye ko lo e ma ja fa seyin toro oniru sisi oniyo e je ka dapo ka fi tu ilu isan se a sere fun wa ni ojo isande 2017 ni Akin Ajayi to wa lati Eko o fe o je o na je omo isan o de fe sere to je ko ma wu awon eyan lori be na ni a ri Emoyiwa Johnson to je omo isan na o na wa ni ilu isan o na fe da awon eyan wa lara ya so ko si dormant ko si aye pe sumesume nigba ye gbogbo wa lo ma gbadun asiko ye en ti o ba wa pataki pe ki ife o wa laarin tonile atalejo ni ilu isan atomode atagba sugbon pataki julo mo gbudo pa aro wa si awon odo wa nitori pe awon odo lo ni ilu awon lojo ola ilu isan ti a o pe o ya nisin awon agbalagba ma lo awon odo na lo wa gba isakoso ilu isan tori na a ro won pe gbogbo nkan ta ba nse pe kan ma fife se isokan ohun lo se pataki ju ka fowo sowo po fun idagbasoke ilu wa anja an fole an jale an daluru an sogbe ki se nkan ta fe fun awon odo wa awa gan fun awa tin gbe igbese lati ri pe ise wa fun awon odo ni gbogbo awon project ta ni nisin a tin focus pe lagbara olon ni aipe awon project ka wa ni iso to je pe opolopo odo o na ma gba sibe so aye oni si pe ka ma ja tabi ka ma tule ka tabi ka ma daleru tabi ka ma da iluru tabi nkan bi won ye so mo fe ki awon odo wa kan fowo sowo po pelu awon agbalagba ki isan le tesiwaju ki isokan le wa ki ife le wa ki lo siwaju le wa fun ilu isan so ese gaza ati odo won ni ipa pataki ton ma ko ninu isan de ti 2017 nitori asiko wa to ye kon ma ye kabiyesi wa si awon lo won ma jo ton ma kakira aladugo sadugo ton ma jo lati je kabiyesi si be na ni awon odo ipo ipa ti won o bere ni ati ose kan si ojo isande awon na ma se football match wa gba bolu alafesegba bakan na wa se candle night ile ton ma tan candle kakiri gbogbo ilu be na ni miss isande o ma waye ni ale ojo isande kola ati gbogbo awon eto won ye gbogbo e ni awon odo wa ma se so atobirin na wa fowo sowo po pelu wa lati le gbe ojo e na laruge ati pe gbe kabiyesi laruge mo de fe fi yeyin pe akoko isande ti kabiyesi to nsi ma se ohun lele so a fe ko yato si gbogbo isande ta tin se.
Ayodele Adejumo ilu Femi Loye 1 awon akoko won on ni a fe se isande 2017 elede ma je akoko isande ti won ma se lasiko won a ro gbogbo omo ilu isan patapata lati wa farahan lati na owo lati na ara pe ka support kabiyesi kabiyesi je oba to je pe ni rele ti oluwa tutu asiko e den dun on dun ma wa o den tu ilu lara so mo ro gbo yin ke fara po ke para po ke je ka fi owo support e gbe won laruge mo ma paro wa si gbogbo awon eyan wa to wa ni eyin odi pataki julo awon ti o te si Nigeria tabi ti o wa Nigeria to won wa le rara isan ti dara nisin isan ti yato si isa aye atijo aye atijo le yin ma nberu pe ah to n ba dele aje kan pa won tabi enikan pa won tabi won ni le rile o ti kuro nbe patapata anife ara wa koja be nisin ko si omo isan ton pa mo gbogbo aje ton pa yan won ti ku tan awon to ku nisin won ba wa gbe omo ni won den tu ori omo se ko si aje kankan ni ilu isan e je ki gbogbo won wale ko wa kole sile ki isan le dagba soke tori ko se nti o mo la datan ba fi omo han le nisin to ba dojo la ton mo won fe gbe aputi ibo tabi to fe se nkankan tan ni ko pada si ile lati lo gba letter wa lati ton de mo ada be pe nigba ti oba ba so pe ah mi o me ri mi o ri nkan tabi ti o ri letter igba inu e o ni dun tori nkan won anfani to nbe lojo ola o ye ki gbogbo a ma wale ki a wa kole sile ki ilu isan da awon bi ti an lo won ina awon kan lo tedo e awon lo tuse awon lo je o da so isan nisin o ma di small london laipe ni agbara olo so e ba wa be won ki gbogbo won ro kan wale kan wa tu ilu isan se e je ki gbogbo won fowo so wopo ka gbe isan laruge ibi gan ti olodun mu wa lo a o de be isu fe ko fe ni agbara olo a de bi ti olodun mu wa lo ni ilu isan alagba Joseph Idowu mo n pe ro gbo awon eyan wa pe ki won ma wo television kurukere kurukere na nlo niye o tin debi agba o si ma tu wa lara e je ka ma wo nigba gbogbo.